Yàtọ̀ sí òkè ìpẹ̀tàlé àti tòkò léyìí tí àwọn early dwellers Àgbọ̀nlẹ̀ gbé tí wọ́n sì máa ń farapamọ́ sí tógun bá dé. Níbi tá a wà yìí wìnwìn ni wìnwìn bí a ti gbọ́ orúkọ yìí bí àwọn bí wa náà nìyẹn bí àwọn bàbá wa sì ti ń pè wìnwìn náà nìyẹn. Ó jẹ́ òkè tí àwọn baba ńlá àwọn Àgbọ̀nlẹ̀ máa ń bọ. Bó ṣe di pé ó fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ yìí àmọ́ àkókò yẹn àwọn baba wo sọ fún wa pé ojú àwọn ló ṣe tí ara lọ́fọ́ ni kíní kan lọ́fọ́ ni kí kẹ̀kẹ́ ní àlesọ. Natural quarry lélẹ́yìí kò ń ṣe pé artificial kankan, kò ń ṣe pé báyà wọ́n gbé ẹ̀rọ wá bí láti wá fọ́ òkúta o. Rárá o. So àti bá látàrí báyìí náà ni. Ìdí Ṣàngó tí ó jẹ́ Ṣàngó àwọn alálẹ̀ nílùú Àgbọ̀nlẹ̀ náà la wà yìí. Ṣàngó yìí kì í ṣe Ṣàngó inú ilé, téèyàn bá gbé sínú ilé ọ̀ràn lèyàn gbé inú ilé o. Torí yóò jà kì í ṣe Ṣàngó inú abẹ́ inú ilé. Ṣàngó ìta gbangba ni. Èmi tí mo ń sọ̀rọ̀ ni Olúwo Ògúnlékè ọmọ Ògúntọ̀nà. Lóòótọ́ wọn sọ pé Ṣàngó ọkọ Ọya tó jẹ́ ìyàwó ẹ̀ òun ló ní òrù tá à ń bu omi sí yẹn. Ṣùgbọ́n bàbá kan bẹ níbẹ̀ nígbà náà, bàbá yẹn òun kọ́ ọgbà yí ilé rẹ̀ ká gẹ́gẹ́ báwọn Fúlàní ṣe tí wọ́n ń fi pòpókà kókó tí wọ́n ó fi ṣe ọgbà yí ara ilé ká. Bàbá yẹn wá mọ ọgbà sí ara ilé rẹ̀ ló fi di bàbá mi. wọ́n ní wọ́n Ṣàngó ní ètò nísìnyí ò lè ráyè lọ́dọ̀ tiwa lọ́dọ̀ bàbá tó mọ ọgbà. Bàbá tó mọ ọgbà òun ló di bàbá mọgbà. Odò Iyemọja òun la dé yìí tí a mọ̀ sí Kànga Gbàrà. Odò yìí jẹ́ odò Arẹmọ. Àwọn bàbá mọ̀ pé nǹkan ní Arẹmọ èyí ni pé odò alábíamọ bó ṣe ti wà yìí. Tí èèyàn bá ya àgàn wípé ó ya àgàn kò rí ọmọ bí, tí wọ́n bá wá àwọn bàbá mọ̀ bí wọ́n ti pè ní ìdajì pẹ̀lú ògùn Ọlọ́run kò ní mọ́sùn yẹn jẹ.